Ẹ ǹlẹ́ o, Yorùbá bọ̀ wọ́n ní ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Edward B. Taylor saw culture as a complex whole which includes knowledge, beliefs, morals, and any other habits acquired by a man as a member of the society. I am Homo Yoruba. Yoruba is a great culture which makes us unique, peculiar, and distinct. Inú mi dùn láti jẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Ibi tí mo ti ṣẹ̀ wá, ibi dáadáa ni. Ìlú tí mo ti wá, ìlú dáadáa ni. Èmi lọmọ Oòduà àtẹ̀wọ̀rọ̀. Ẹ pè mí lórúkọ bàbá mi, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè. I am the beautiful Dọlápọ̀ Ògúnlànà. Èmi lòrékelẹ́wà àbójú wámiwámi ẹlẹ́rẹ̀kẹ́ wáṣewáṣe. I am Yoruba and proud. Are you proud of your culture?